ẹ yé parọ́ mọ́ Tinubu, Mákindé gan ló ń da omi àlàáfíà ẹgbẹ́ PDP ìpínlẹ̀ Ọ̀yọ́ rú. APC ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bu ẹnu àtẹ́ lu àhesọ kan tó ń lọ káàkiri pé ààrẹ Bọ́lá Tinubu ló wà nídìí wàhálà ẹgbẹ́ òṣèlú PDP tí ọ̀rọ̀ ọ̀hún fi ń fẹjú sí lójoojúmọ́. Wọ́n ní gómìnà Ṣèyí Mákindé àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ gan ní ọ̀dàdà ikú ẹ̀dá tó ń dààmú ẹgbẹ́ náà nípasẹ̀ ìwà ìgbéraga wọn. Eléyìí ló di mímọ̀ nínú lẹ́tà kan tí alukoro fún ẹgbẹ́ APC ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọláwálé Sádàrè fi ṣọwọ́ sí àwọn oníròyìn. Ẹgbẹ́ APC kábàámọ̀ báyìí pé ẹgbẹ́ PDP jáwọn èèyàn kulẹ̀ fún ọdún mẹ́rìndínlógún tí wọ́n fi ṣe ìjọba àti lọ́wọ́lọ́wọ́ tó yẹ kí wọ́n jẹ ògúnnágbòǹgbò ẹgbẹ́ alátakò. Wọ́n ní ẹgbẹ́ PDP tó jẹ́ pé àwọn ni wọ́n rẹ́sẹ̀ wálẹ̀ nígbà kan lágbo òṣèlú níwádìí pé ìgbà ti yí padà fún wọn. Eku ò ké bí eku mọ́, bẹ́ẹ̀ ni ẹyẹ ò sì ké bí ẹyẹ. Sádàrè ni ó jẹ́ ohun ìyàlẹ́nu fún bí nǹkan ṣe doríkodò nínú ẹgbẹ́ òṣèlú náà. Wọ́n ní látìgbà tí ìṣèjọba ti bọ́ lọ́wọ́ wọn láti ọdún 2015 sí ọwọ́ APC ní pìtìpìtì ààyè tí ń bá wọn. Wọ́n ní pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, àwọn rò pé ọ̀nà àbáyọ wà fún ẹgbẹ́ náà, ṣùgbọ́n APC kìlọ̀ pé kí wọ́n pariwo ààrẹ Tinubu mọ́ níwọ̀n kí wọ́n sì wá ojútùú sí ìdààmú ọ̀rọ̀ wọn.